Ready for this jọba mi kọ́ níbi tó wà kó tó sọ́dàdúrà aláyọ̀ mi ó máa ṣẹ ìran rere mi ó máa ṣẹ aláyọ̀ mi ó máa ṣẹ ìran rere mi ó máa ṣẹ bó ti wù kéṣù gbógun tó aláyọ̀ mi àṣẹ aláyọ̀ mi àṣẹ ìran rere mi ó máa ṣẹ aláyọ̀ mi àṣẹ ìran rere mi ó máa ṣẹ bó ti wù kéṣù gbógun tó aláyọ̀ mi àṣẹ torí májẹ̀mú Ọlọ́run ni wípé máa ga nílé ayé májẹ̀mú Ọlọ́run ni wípé máa sọ̀rọ̀ níbi gíga bó ti wù kéṣù gbógun tó aláyọ̀ mi ó máa ṣẹ aláyọ̀ mi ó máa ṣẹ ìran rere mi ó máa ṣẹ aláyọ̀ mi ó máa ṣẹ ìran rere mi ó máa ṣẹ lójú yín bó ti wù kéṣù gbógun tó aláyọ̀ mi àṣẹ. Wọ́n gbógun ti Jósẹ́fù nítorí àlá rere tó ní. Wọ́n gbógun ti Jósẹ́fù, wọ́n tà sí oko ẹrú, ó tún kúrò níbẹ̀, wọ́n sọ sí ẹ̀wọ̀n nítorí ohun tó gbèrú ní sà, nítorí ohun tó gbèrú ní mà. Mo fẹ́ kó sọ ọ́ ní àdúrà arúgbó ọjọ́ ó gbọ́ àlá rere mi, ìran rere mi tí ọ̀tá torí bẹ́ẹ̀ jẹ mí níyà. Olúwa jẹ́ kó fọwọ́ agbára ṣẹ. Jẹ́ kí àlá àti ìran rere mi jẹ́ ó fi ọwọ́ agbára ṣẹ, jẹ́ kí ó fi ọwọ́ agbára hàn, jẹ́ kí wọ́n rí wípé Ọlọ́run mi tóbi. Ó yá sọ́dọ̀dúrà orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ àlá rere àti ìran rere mi ó yá máa ṣẹ pẹ̀lú ọwọ́ agbára, máa ṣẹ, máa ṣẹ, máa ṣẹ, máa ṣẹ, máa ṣẹ. Jésù Olúwa wa. Àmín. Àwọn ẹ̀gbọ́n Jósẹ́fù bí ó ṣe yọ lọ́ọ̀kan wọ́n ní aláàlá nìyẹn, ẹ̀jẹ̀ apákáwò bí ìran rẹ̀ ó ṣe máa ṣe. Sáré gbà á ní àdúrà agbára ilé wa, agbára àdúgbò ibi tí mo ń gbé ni, ibi iṣẹ́ ni, ilé ọkọ ni, tí ilé aya ni, èyí tó ń dènà dè mí tó ní òun máa wò bí àlá rere mi ṣe máa ṣẹ lónìí. Olúwa fọ́ wọn ní ojú. Ẹ̀mí mímọ́ lónìí ìran mi jẹ́ ó ṣẹ kó bá wọn ní òjijì, jẹ́ ó ṣẹ kó bá wọn ní òjijì. Ó yá sọ́dọ̀ rà orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ àlá rere mi gbogbo agbára ilé ọkọ, ilé aya, ibikíbi, ibi iṣẹ́ mi ni, ibi tí mo wà ètò ní àlá àti ìran mi ò ní ṣẹ. Ó yá iná pẹ̀lú ọ̀rá ẹ fọ́ wọn ní ojú. Ìran àlá rere mi jẹ́ ó bá wọn ní òjijì. Jésù Olúwa wa. Sáré gba ẹyọ kan yìí sí pa ní àṣẹ nítorí bẹ́ẹ̀ ni sọ wípé ọmọ aláṣẹ ni ìwọ ṣe, ìwọ máa pàṣẹ ni o. Sọ pé láti òní lọ ìwọ ìran mi àlá rere mi ó yá sọ̀rọ̀ lókè. Erékétérú ọba àlá mi ìran rere mi máa sọ̀rọ̀ níbi gíga àdúrà rárá káwárà ó sẹ̀ńdà àlá àti ìran rere mi àsọtẹ́lẹ̀ rere tá a sọ sí ayé mi ó yá ṣẹ sọ̀rọ̀ lókè, sọ̀rọ̀ lókè. Ó ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Àmín. Jẹ́ súre fún ọ. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Elédùmarè pẹ̀lú àṣẹ àti agbára tá a gbé sí mi ní ara. Mo sọ ọ́ nínú sínú ayé rẹ̀ àlá àti ìran rere rẹ̀ èyí tó ti ń gbọ́ lọ́jọ́ tó pẹ́, èyí tó ti ń lá lọ́jọ́ tó pẹ́ ó yá kó máa ṣẹ báyìí. Àṣẹ́gun ó ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bá mi fi ránṣẹ́ sí èèyàn kan náà.